Èyí ni ètò Iri Owuro, níbi tí a ti ń yiri ọ̀rọ̀ Ọlọ́run wò láti lè dàgbà sókè nínú ẹ̀mí àti fún ìtọ́ni bí a ti ń jáde lọ lójoojúmọ́. Ìwé Bíbélì Àjùmọ tí a tẹ̀ jáde láti ọwọ́ àjọ ìwé mímọ́ Scripture Union Nigeria ni à ń lò. Bíbélì kíkà wa ní òwúrọ̀ yìí ni a ó rí nínú ìwé Àìsáyà orí 42 ẹsẹ̀ 1 títí dé 13. Ó kà báyìí: Ìránṣẹ́ mi nìyí, ẹni tí mo gbé ró, àyànfẹ́ mi nínú ẹni tí mo láyọ̀. Èmi yóò fi ẹ̀mí mi sínú rẹ̀, òun yóò sì mú ìdájọ́ wá sórí àwọn orílẹ̀-èdè. Òun kì yóò pariwo tàbí kígbe sókè, tàbí kí ó gbóhùn rẹ̀ sókè ní òpópónà. Koríko odò títẹ̀ kan ni òun kì yóò fọ́, àti òwú fìtílà tí ń jó tàn lọ lòun kì yóò fẹ́ pa. Ní òdodo ni yóò mú ìdájọ́ wá, òun kì yóò kọsẹ̀, bẹ́ẹ̀ ni kò ní rẹ̀wẹ̀sì, títí tí yóò fi ìdájọ́ múlẹ̀ ní ayé. Nínú òfin rẹ̀ ni àwọn erékùṣù yóò fi ìrètí wọn sí. Èyí ni ohun tí Olúwa Ọlọ́run wí, ẹni tí ó dá àwọn ọ̀run, tí ó sì tẹ́ wọn sóde, tí ó tẹ́ ilẹ̀ ayé àti ohun gbogbo tí ó jáde nínú wọn, ẹni tí ó fún àwọn ènìyàn rẹ̀ ní èémí àti ẹ̀mí fún gbogbo àwọn tí ń rìn nínú rẹ̀. Èmi, Olúwa, ti pè ọ́ ní òdodo, èmi yóò di ọwọ́ rẹ mú, èmi yóò pa ọ́ mọ́, n ó sì ṣe ọ́ láti jẹ́ májẹ̀mú fún àwọn ènìyàn àti ìmọ́lẹ̀ fún àwọn aláìkọlà, láti la àwọn ojú tí ó fọ́, láti tú àwọn òǹdè kúrò nínú túbú, àti láti tú sílẹ̀ kúrò nínú ẹ̀wọ̀n àwọn tí ó jókòó nínú òkùnkùn. Èmi ni Olúwa, orúkọ mi nìyí. Èmi kì yóò fi ògo mi fún ẹlòmíràn, tàbí ìyìn mi fún ère òrìṣà. Kíyèsi, àwọn nǹkan àtijọ́ ti wáyé, àti àwọn nǹkan tuntun ni mo ti wí pé kí wọ́n tó hù jáde. Mo ti kéde rẹ̀ fún ọ. Kọ orin tuntun sí Olúwa, ìyìn rẹ̀ láti òpin ilẹ̀ ayé wá. Ẹ̀yin tí ó sọ̀kalẹ̀ lọ sínú òkun, àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, ẹ̀yin erékùṣù, àti gbogbo àwọn tí ń gbé inú wọn. Jẹ́ kí aginjù àti àwọn ìlú rẹ̀ kí ó gbé ohùn wọn sókè. Jẹ́ kí ibùdó tí àwọn igi kedari ń gbé máa yọ̀. Jẹ́ kí àwọn ènìyàn Sela kọrin fún ayọ̀. Jẹ́ kí wọ́n pariwo láti orí òkè. Jẹ́ kí wọ́n fi ògo fún Olúwa, àti kí wọ́n sì kéde ìyìn rẹ̀ ní erékùṣù. Olúwa yóò rìn jáde gẹ́gẹ́ bí ọkùnrin alágbára. Yóò ru owú sókè bí ológun. Yóò kígbe ní tòótọ́, òun yóò ké igbe ogun. Òun yóò sì ṣẹ́gun àwọn ọ̀tá rẹ̀. Àsọtẹ́lẹ̀ wòlíì Àìsáyà nípa Mèsáyà. Ìránṣẹ́ mi, ẹni tí mo gbé ró, àyànfẹ́ mi, nínú àyọkà yìí ń tọ́ka sí Mèsáyà, àní Jésù Kristi. Ẹsẹ̀ 1, orí 11, ẹsẹ̀ 2. Lúùkù orí 4, ẹsẹ̀ 22 títí dé 19. Wòlíì Àìsáyà sọ tẹ́lẹ̀ nípa àwọn ohun tí Jésù wá ṣe láyé láti tú ènìyàn sílẹ̀ nínú ìdè. Mátì orí 1, ẹsẹ̀ 21. Àìsàn. Mátì orí 2, ẹsẹ̀ 17, àti orí 4, ẹsẹ̀ 23. Àti onírúurú ìdè gbogbo, ẹsẹ̀ 2. Èyí ni Jésù ṣe nípa ẹ̀mí mímọ́. Ẹsẹ̀ 1. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 10, ẹsẹ̀ 42. Jésù kò káàárẹ̀, bẹ́ẹ̀ ni a kò sì dáyà fò ó. Ẹsẹ̀ 4. Ó ṣe é pẹ̀lú ìpinnu ọkàn, láì fi agbára múni. Ẹsẹ̀ 2 títí dé 3. Ó ṣe é ní àṣeyọrí. Jòhánù orí 19, ẹsẹ̀ 30. Kólósè orí 2, ẹsẹ̀ 14 títí dé 15.
Ìwàásù ìhìnrere ni ó ń rú ìṣẹ́gun jáde lónìí fún gbogbo ẹni tí ó bá jọ̀wọ́ ayé rẹ̀ fún Jésù. Ẹni tí ó gbàgbọ́ lè kọ orin tuntun láti fi ayọ̀ ìgbàlà hàn. Orin tuntun sí Olúwa, sí aginjù àti ìlú ńlá. Yóò gbóhùn sókè. Kó jẹ́ ti ìgbà tí Jésù Olúwa bá gba gbogbo ìjọba ní ìkẹyìn. Nígbà náà ni ìmúṣẹ ẹsẹ̀ 13 yóò wáyé. Olúwa yóò ké ramúramù, yóò borí àwọn ọ̀tá rẹ̀. Hallelujah. Àdúrà. Olúwa fi ayọ̀ ìgbàlà rẹ kún inú mi, bí mo ti ń múra sílẹ̀ láti kọ orin nínú ìjọba rẹ ní òpin ayé. Àmín.